ẹ jẹ́ a gbọ́ nǹkan tí bàbá onífà yìí sọ nípa ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà. Kí ni bàbá yìí sọ nípa bí bàbá Ìjẹ̀ṣà ṣe jáde àti pé kí ló máa ṣẹlẹ̀ tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe ohun tí wọ́n sọ pé ó ṣe? Tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀ ńkọ́, kí ni ọ̀rọ̀ tí bàbá onífà yìí fi lẹ̀ fún Princess àti Ìyábọ̀ Òjó? Ẹ̀yin èèyàn wa, nǹkan bẹ́nu fọ́nrán yìí o. Kí ni gbogbo ohun tó ló máa ṣẹlẹ̀ sí ọ̀dọ̀ àwọn méjèèjì, àtẹni tó bá jẹ̀bi àtẹni tó bá jàre? Tó bá jẹ́ pé wọ́n parọ́ mọ́ ni, bó bá jẹ́ pé wọn ò parọ́ mọ́ ni, ẹ wò, bàbá onífà yìí tú ọ̀rọ̀ lẹ̀ o. Kódà wọ́n fọ̀rọ̀ sílẹ̀ lórí ọ̀rọ̀ Kánú Nnamdi gan pàápàá, débi pé wọ́n ṣe àwọn àlàyé kan lórí àwọn ìfura kan tó yẹ kéèyàn máa ní bó bá ṣe bí ẹni pé ọ̀rọ̀ ẹ̀ fẹ́ jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀wọ̀n. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ni bàbá yìí tú kalẹ̀ nínú fọ́nrán yìí o. Ó lágbára púpọ̀. Gbèsè ẹ̀wọ̀n tí bàbá Ìjẹ̀ṣà náà la rí, tá a rí pé òun náà ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́wọ̀n. Ẹni míì à ń wò lójúkorojú ó wà nú ẹ̀wọ̀n ayé. Ẹni míì a dẹ̀ ń rí tó ń rìn náà tó jẹ́ pé ó wà nínú ibi tí wọ́n fi sí inú àgádágodo ayé tí ò bọ́ ń bẹ̀, àmọ́ tá à ń rí lójú méjèèjì. Ẹni tí a rí là ń sọ. Gbogbo ẹni yòówù kó wà nú àgádágodo tayé, gbogbo ẹni yòówù kó wà lágádágodo tìjọba, Èdùmàrè kó yọ gbogbo wọn bẹ̀. Àwa náà tá a wà sí ń bẹ̀ náà, k'Èdùmàrè má tì wá wọnú bẹ̀. Torí pé àhámọ́ póríṣiríṣi, kò sẹ́ni tó ṣẹ̀wọ̀n tó bọ̀, ọ̀bọ ńlọ́ṣẹ̀wọ̀n jọ, Èdùmàrè ní dá arẹ́wọ̀n ṣe. Kò dẹ̀ sí ní tá a fẹ́ ṣẹlẹ̀ sí èèyàn ní kò sí pé kan tá a gbàgbà táyé ò ní ṣàgbà lójú fìrífìrí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tó ń ṣẹlẹ̀ sí àwa ẹ̀dá, àti rí ìfúnra rẹ̀ àbí kí àmì ara kan àbí ìkejì kó ti sọ èèyàn. Tábárí ti Nnamdi Kanu, ọgbọ́n pọ̀ lórí ọ̀rọ̀ ti Nnamdi Kanu tá a tiẹ̀ lè fi kọ́ra wa lọ́gbọ́n. Wọ́n ní obìnrin ló má lágbára. Tẹ́ bá wo mímú tó mú Nnamdi Kanu, ẹ̀ rí i pé ó pẹ́ tán ti ń ṣọ́, ó pẹ́ tán ti ń tàn rẹ̀ jẹ́ bí wọ́n lè rí mú. Àmọ́ ìgbà tí wọ́n padà rí mú náà padà tọpinpin obìnrin kan tàn án láti rí sáàrí pé kán rí mú. tó àkọ́kọ́ fi ìyànà bẹ̀ náà láti fi kọ́ra wa lọ́gbọ́n, kọ́ra wa lóye pé gbogbo ẹni yòówù kó lágbára láyé, Ọlọ́run má jẹ́ káyé mú wa. Ọ̀nà kan láyé ń tọ̀ ní pinpin láti fi mú èèyàn. Ìwọ tí mo máa ń sọ̀rọ̀ kan gbogbo ìgbà máa ní ẹ̀rọ, ìwọ tó ní òun ṣe gbá òun ṣàwo pé nǹkan rẹ ó rí bákan àbí kò tí ì yí padà, bóyá ọ̀dọ̀ àfáà ló ń lò àbí ọ̀dọ̀ pásítọ̀ ló ń lò, dábọ̀ ọ̀dọ̀ babaláwo kan ló ń lò, tó dàbí pé nǹkan rẹ̀ ń ṣe mínímìnìmíní tí nǹkan ò tí ì yí padà, tó wá ń wò pé ó fẹ́ lọ pokùnso àbí ọ̀rọ̀ rẹ ti dé koríta mẹ́ta kò yé ọmọ, tọ́rọ̀ ti sún ọ. Bó ṣe ń wò pé ọ̀rọ̀ sún ọ, tínú ń bí ọ pé kí ló dé tí nǹkan rẹ̀ sì rí báyìí, bẹ́ẹ̀ náà nínú ń bá àwọn ọ̀tá, nínú ń bẹ́lẹ́ nìní pé kí ló dé tó ò tí ì kú. Torí bí wọ́n ṣe ń sáré pé kí n gbára mi ńlẹ̀, bẹ́ẹ̀ náà lélẹ́ nìní ń sáré pé láti rí ọmú pátápátá. Bí Nnamdi Kanu ṣe ń pọ́ gbọ́gbọ́ káàkiri pé kò ń bá wọn jà, kò ń bara òun lẹ̀ àbí kò ń gbàgbé òun lẹ̀, bẹ́ẹ̀ náà làwọn ẹni tó ń sọ lójú méjèèjì náà ń sọ oúnjẹ yìí náà la mọ̀ ń jẹ lájẹjù kó ń ṣekú pa ni. Ohun yòówù kẹ́dà mọ̀ ń ṣe ìwọ̀ntúnwọ̀nsì ló yẹ kó jẹ́. Ọlọ́run á yọ Nnamdi Kanu kúrò ńbẹ̀. Àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì tó wà ńbẹ̀ ni pé ìlú ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ni ó ń jà fún. Náà lọ́hùn ká má dẹ̀ máa tu látùtán ní tó ń ṣẹlẹ̀ sónítọ̀ ní dèdè táìmù yẹn náà ni. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Fábọ́lá ní adífá fún kákan, adífá fún àwòkan, adífá fún Ọ̀rúnmìlà, adífá fún gbígbá, adífá fún làkàṣègbè, adífá fún bí, adífá fún ọ̀pẹ. Wọ́n á gbé lọ sórí nǹkan ṣẹlẹ̀ sí ọ̀pẹ ńgbà yẹn, wọ́n á gbé lọ sórí nǹkan ṣẹlẹ̀ sí làkàṣègbè ńgbà yẹn. Wọ́n bá máa kí fáyẹn lákìkan lẹ̀ ní tó ń ṣẹlẹ̀ sónítọ̀ ọ̀hún, a jẹ́ pé ó ti ṣẹlẹ̀ sí ọ̀pẹ bẹ́ẹ̀ rí. Èyí ni ó fi di pé èèyàn fi máa ń tọ́ pinpin pé ṣé fáárì náà ni àbí ẹwẹ́jú ni àbí nǹkan kan, níṣẹ́ pé ẹnìkan ń wẹjú, wọ́n ní àìgbọ́ fálà ń wòkè fáni òsì ń para. Ṣẹ́rí tó ń ṣẹlẹ̀ lónìí kò sí tí ò ṣẹlẹ̀ rí ń bẹ̀. Irú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ tó bá yẹ pé bàbá Ìjẹ̀ṣà tó bá yẹ pé ó jẹ̀bi irú ẹ̀sùn tí wọ́n fi kàn án yìí, lóòótọ́ ni àjẹtúnjẹ ni ìyà tó sì máa rí jẹ sí. Àfikún fúnra rẹ̀ lọ jókòó kó tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ pé Èdùmàrè foríjì mi o. Gbogbo àwọn náà tó ń sọpọ́tì bàbá Ìjẹ̀ṣà lóòótọ́ a kò ṣe é igbá kan àwòkan, àwọn náà tó tọrọ àforíjì pé Èdùmàrè foríjì mi o. Àmọ́ nítorí pé agbẹ́jọ́ ẹnìkan dá ò ṣeun, agbẹ́jọ́ ẹnìkan dá ò ṣèèyàn, ìgbà tó ò gbọ́ tẹnu ẹnì kejì mi ló dájọ́ ṣe. Gbogbo ìdájọ́ ká bá máa ṣe láyé ká farabalẹ̀ ká gbọ́ tọ̀tún ká gbọ́ tòsì kó tó di pé a ṣe irú ìdájọ́ bẹ́ẹ̀. Adébábá Ọ̀rúnmìlà bá lágbọ́n ní ìrìgúnjọ́ kákákó rẹ̀ lọ́ọ́ ìfẹ́jọ́ rẹ̀ sùn lọ́dọ̀ Elédùmarè. Ifá tọ́kọ abẹ́ náà ń pè ní ìka. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tí mo fi ní pé ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, Ifá sọ̀rọ̀ ó yànnàná lọ rú ọ̀rọ̀ tó jọ rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ká lè pè ní irúfà bàbá Ìjẹ̀ṣà yìí àbí irúfà Nnamdi Kanu. Àmọ́ tó bá jẹ́ pé ó ṣe lóòótọ́, mo ní àjẹtúnjẹ ni ìyà ká jẹ. Àmọ́ tó bá jẹ́ pé kò ṣe lóòótọ́,
ẹ wá máa wò jáde tó jáde yìí o oore tá a rí gbà á jù tó ti rí gbà bọ̀ látẹ̀yìn ọlá tá a ní á jù tó ti ní bọ̀ látẹ̀yìn òkìkí tá a ní á jù tó ti ní bọ̀ látẹ̀yìn àṣenilá padà wá kú yà àṣenilá padà kú yà pé ojú tẹ ẹni kó fọ́ ọ̀fọ́ rèé o apá tẹ ẹni kó gé ògé o ẹsẹ̀ tẹ ẹ pé wọ́n gé lápadà fi ń rìn jí o àpadà ṣe yègèdè wọn nítorí pé nǹkan ni ó ṣe ìyà ìmọ̀dínà ni ó lọ jẹ tó bá jẹ́ pé kò ṣe ni àmọ́ tó bá yẹ pé ó ṣe ni àjẹ́ pé ìyà tó ṣe ló ń jẹ la fẹ́ sọ̀rọ̀ lé lórí tí bàbá Ìjẹ̀ṣà ńlá rí torí pé bàbá Ìjẹ̀ṣà jẹ́ ìràwọ̀ èèyàn ni ló jẹ́ kí tiẹ̀ tàn síta ẹni míì ń jẹ ìyà tí ò wulẹ̀ tó ti bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́lọ́wọ́ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ tí ò tiẹ̀ yà sọ́nà ọbẹ̀ tó jẹ́ pé ó dẹ̀ ń ṣerú ẹ̀wọ̀n bẹ́ẹ̀ lọ́wọ́ àbò ń jẹrú ìyà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ àmọ́ ẹni tó bá wà nù ìlà ìlò àbò wà nù ẹ̀ṣẹ̀ ìmọ̀dí àbò tún wà nù ẹ̀ṣẹ̀ tó mọ̀dí àbò wà nù irú nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà yìí inú omi ni wọ́n á bá wọn tẹ̀fá òtó alọ́tún ọ̀sá ló sì wọ́n á bá wọn tẹ̀ sínú omi torí tí bàbá Ìjẹ̀ṣà lárí ẹni mẹ́wàá nù àhámọ́ ayé tí ò ṣe pé ẹ̀wọ̀n ìjọba ló lọ ṣe gbogbo ẹni bá wà ní àhámọ́ ayé àbí ìtọ́ bá wà ní ẹ̀wọ̀n ìjọba àbí wọ́n ń gbé ọ lọ kóòtù lọ́la tí wọ́n náà mọ̀ wàá mi ní tí mo fẹ́ lọ ṣe yìí o níṣe ni kò jẹ́ kí n rí ìforíjì níbẹ̀ kò jẹ́ kán forí ní tí n bá ṣe jì mí níṣe ni kò jẹ́ ń jáwé oríjì onítọ̀hún á wá tẹfọ́ òtúrá lọ́tún á tẹfọ́ ọ̀sá lọ́sì ni wọ́n pè ní fọ́ òtú àkàṣà. tó ọ̀rọ̀ rẹ o òun lẹ ti gbọ́ yìí o kí lè ròyìn àyẹ̀yàn wa ẹ dá sí ẹ ti gbọ́ ohun tí bàbá yìí sọ nípa Ìyábọ̀ Òjó nípa Princess àti nípa bàbá Ìjẹ̀ṣà ẹ mọ gbogbo ọ̀rọ̀ tó wáyé tí ó fi jẹ́ kí wọ́n gbá bàbá Ìjẹ̀ṣà mọ́ ẹ̀wọ̀n ẹ̀yin èèyàn wa ọ̀rọ̀ rẹ o kí lè rí sí ẹ dá sí bàbá Onífàì ti sọ̀rọ̀ ẹ drop comment and remember to like share and follow us. Thanks for watching. I love fún ìpolówó ọjà WhatsApp number page